Lábọ̀ ọ̀gbìnà máa ti ṣe o. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ́, ogbó, atọ́, asúre, ìwòrìwò fún. Odù Ifá tòní tí a rí òun ni ọmọ Ògúndá-Mọ ọ̀sá ní ọwọ́ òsì tí àwọn babaláwo pè pọ̀ wọ́n ní Ògúndá-Mọ sàá. Ifá ní ẹ̀yìn ẹni tá a dá Ifá yìí fún. Ifá ní kí eléyìí rúbọ. Ifá ní ètùtù ni kó máa mọ̀. Ifá ní àdúrà rẹ̀, Ifá ní yóò gbà. Ifá ní lóòótọ́ àti lódodo. Ifá ní eléyìí ń fọmọjúsùn gbé àwọn eré. Ifá ní gbogbo eré wọ̀nyí. Ifá ní yóò wọ́tọ̀. Ifá ní láti re ajé. Ifá ní re aya. Ifá ní tọmọ. Ifá ní tire gbogbo. Ifá lòun darí kankan sí fún ẹni yìí. Ifá ní eléyìí kó máa lọ rèé dìpọ̀ òòṣà lọ́sẹ̀ rẹ̀ máa gbó. Ifá ní òòṣà ni yóò fún ní gbogbo oore tí ń wá. Bí Ifá yìí ṣe ń sọ, Ifá ní ọmọ òòṣà lélẹ́yìí látòde ọ̀run. Ifá ní kó tọ́jú ìgbín. Ifá ní kó tọ́jú ọ̀pọ̀lọpọ̀ aṣọ funfun. Ifá ní kó tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ìlẹ̀kẹ̀ sẹ́sẹ́ fún. Ifá ní kó tọ́jú obì. Ifá ní kó tọ́jú ọtí. Ifá ní kí eléyìí kó ní ọbẹ̀ àtẹ́. Ifá ní kó kó gbogbo nǹkan wọ̀nyí lọ sídìí òòṣà. Ifá ní kó máa tọ gbogbo ohun tí bá ń fẹ́. Ifá ní òòṣà, Ifá ní yóò ṣe fún. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni babaláwo fi fẹnu rere kífá. Ó ní Ọ̀rúnmìlà fẹnu rere sọ̀rọ̀ kálẹ̀. Àwọn òpópó kan ń kọ́ àwọn lóde Ẹ̀gbá. Àríyá kọ̀ọ̀kan àwọn lóde Ìjẹ̀ṣà. Ifá ló ṣe wọ́n jára. Èmi náà ló ṣe wọ́n jòrò. Bí ọ̀pẹ̀ kan tí ń bẹ nípadò tó bá jí ní kùtùkùtù òwúrọ̀. Gbogbo igi oko òun ní ń bá lọ. Adébá fún Ọláyẹmí èyí tí ń sọmọ òòṣà lọ́ọ̀ṣẹ̀ rẹ̀ máa gbò. Níjọ́ tí ń fomojú sògbére ire gbogbo tí ń dàbẹ́nu ẹ̀ bẹ́ẹ̀ ni kò ṣe ẹbọ wọn ni kó máa mú ṣe. Ọláyẹmí rèé òun ló méjì ó fi kẹta ó tẹ̀mẹ́rí ó kàmáyà ó gboko aláwo lọ. Ó ní kí wọ́n yẹ̀ òun lọ́wọ́ kan bòwó. Ó ní kí wọ́n yẹ̀ pín òun wò. Nǹkan òun ò jọ nílé ayé bóun ṣe ní nǹkan òun tí ó jọ òun lọ́láyẹmí ń dáfá sí. Wọ́n ní òòṣà ọdún òun ni kó lọ rèé dìmú àwọn babaláwo. Wọ́n sọ gbogbo ohun tí ó ṣe nídìí òòṣà. Ẹ̀rí Ọláyẹmí ó ṣe gbogbo nǹkan wọ̀nyí. Gbogbo oore tó jìnnà sí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ń súnmọ́. Gbogbo oore náà ó tó lọ́wọ́. Ẹ̀rí ijó ní ń jó ayọ̀ ní yọ̀ ní àwọn Ifá yìn Olódùmarè lọ́run. Olódùmarè kò lẹ́ni àfihàn fún yín wáyé ẹ̀ lálàdé ọ̀run. Ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bá náà fi fẹnu eré kífá. Àwọn òpópó kan àwọn lóde Ẹ̀gbá. Àríyá kọ̀ọ̀kan àwọn lóde Ìjẹ̀ṣà. Ifá ló ṣe wọ́n jára. Èmi náà ló ṣe wọ́n jòrò. Bí ọ̀pẹ̀ kan tí ń bẹ nípadò tó bá jí ní kùtùkùtù òwúrọ̀. Gbogbo igi oko ní ń bá lọ. Adébá fún Ọláyẹmí èyí tí ń sọmọ òòṣà lọ́ọ̀ṣẹ̀ rẹ̀ máa gbò. Níjọ́ tí ń dábàá nu ẹ̀ tí ó ṣe ń fomojú sògbére ire gbogbo ẹbọ wọn ni kó máa mú ṣe. Òun sì gbẹ́bọ níbẹ̀ ó rúbọ. Ń ṣe mo dábàá tajé, mo dábàá táyà, mo dábàá tọmọ, ilé kíkọ́, ẹṣin gígùn, mo dábàá ire gbogbo mẹ́rin gbogbo. Òòṣà ṣe fún mi o. Àbá tí alágẹmọ bá dá o lòrìṣà òṣèré gbà. Òòṣà ṣe fún mi. Ẹ̀rí bàdó Ọláyẹmí bó ṣe gbà náà lójú Ifá ẹni. Ifá làdúrà gbogbo wa. Ifá ni ó gbà ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ́, ogbó, atọ́, asúre, ìwòrìwò fún.